alákọ̀ọ́kọ́ alla tushriku bihi shay'an ká má bá ọlọ́run àti sọ ilẹ̀ ẹlẹ́ẹ̀kejì wa bil walidayni ihsana. ká ṣe dáadáa sáwọn òbí wa ọ̀rọ̀ yẹn ni ká ṣe dáadáa sáwọn òbí wa ọ̀rọ̀ yẹn ni kò ń ṣe tó bá wù kò ń ṣe tó bá wù mí kọ̀ ọ̀rọ̀ yẹn kọ̀ọ̀pọ̀sírì kò ní ká ṣe dáadáa sáwọn òbí wa wọ́n ti wá ilé ìsà àyà ọlọ́run sọ inú àyà mi ìlú sọ́ọ̀tún ìṣòro ọlọ́run wà pọ̀dọ̀ ọ̀rọ̀ kúta àlàdà àbúdù ìlà ìyá wọ́n ti wá ilé ìsà àyà mi nìyẹn ọlọ́run tún ní àti sílùkì ipe gbọ́dọ̀ ṣe èyí lẹ́yìn ọlọ́run lẹ́yìn náà ṣe dáadáa sáwọn òbí àyà mẹ́ta láti wá pàṣẹ tọ́lọ̀ ti ń sọ nípa pé a gbọ́dọ̀ ṣe èyí lẹ́yìn òkú lẹ́yìn náà ká tọ́jú àwọn òbí wa ká ṣe kí ni ká tọ́jú àwọn òbí wa ká ṣe dáadáa sáwọn kí wọ́n ní ìdí